shendu. Eri apala taye ti motele. Oya todi tanashana. Ajo magbo kajo majo. Shendu bo shendu. Mokore ire ni mogun ara ja mo omo ni gila jo se binu si eri pe kini moko bara ni moya pe ki mokore apa kukuru loruko tan pe fa apuri giri loruko tan pe shodara Odori kukuru timbelo na oja Loruko ta umpa mwa yami Yami olo konde Boko biri ya ye pata pata Eda kwa shebe le yimio Baila shema kori ya pala Baila shema kori ya pala tutu Baila shema kori ya pala Baila shema kori ya pala tutu Doli mure wa mure bo mure Gbogbo eni ko ma wa mi ri pata Agbe to n gbere pade olokun Taku ma gbere pade olokun mo Olokun ti wa oke Aluko to n gbere pade olosa o Mada sayi ko gbere pade eni Lekeleke to gbere pade kefun Kete pada ko gbere pade eni Position me, oh, I sensible, oh, I meaningful,
risiki talo geni sasi papo yo mi anoke o se bebe cherry composition mi o wa sensible o wa meaningful o wa knowledge bu tori mo capable ninu alare ma se nkorin siki talo geni sasi papo yo mi anoke o se bebe fertility o wo po ninu olorin I mo e won we musician to le se bo se fe eja so fun o pe fertility o wo po ninu olorin I mo e won we musician to le se bo se fe eja so fun o pe fertility o wo po ninu olorin I mo e won we musician to le se bo se fe eja so fun o pe fertility o wo po ninu olorin I mo e won we musician to le se bo se fe money by ero perfect ki se ko ye se nduro da tokun e ko to le duro ni ki to nko sushina ki o da jo singing of it to duro bi pon bi lu orin ye ko ni ko mi nu aye iru eso won lagojo afeni olohun ba funje bi tomo wura sabi alimo aniki laye eja so fun won pe fertility o wo po ninu olorin emo ye won we musician to le se mo se fe olorin o wa fasata ko ni kokon kuko nibi to ni baba o nkorin lona ni ai mo yo olorin ororin ko ni le gbin sugbon ninu tole ta ma bu amura mu ara le kerin a ma bo bo se nfo se wa ro olorin to mo n to nko olorin to ba da wujo to lori orisirisi apalaju ju awurebe pelawo oni fuji to ti fe sere o olorin gidi oni gbabe akoja o lori to mo to ko le mi asabi ade eja so fun o pe fertility o wo po ninu olori ai mo ye won we musician to le se bo se fe cherry boy ato dako si foto ma ni dilaje cherry boy ato dako si foto ma ni dilaje ali mo pe ki salede ani gilaje asabi pe ki salede eni lola baba e lo je mo je ka jo pade ka fi ga baba ability o cherry boy ato dako si foto mo ni dilaje cherry boy ato dako si foto mo ni dilaje ali mo npe ki salede ani gilaje asabi npe ki salede eni lola baba e lo je o je ka jo pade ka fi ga baba mo pe imu jabe lo ability ato ability o omo to jo la baba e to tu dan to ti e di meji oruko ni le ko fi e se owo oruko si oruko yin lai le lati gba to kikiti de ologba kiti dojo ku e ologba kiti dojo ku e omo ton bi taye lakutan won si ngorin omo owura ani gilaje won si ngorin omo owura titi aye ya o ma gbo ki so oluwa lo ni kori be so oluwa lo ni kori be ya gogo won to nka palare alimotu ise baba mi mojogun eni alimotu ise baba mi mojogun eni alimotu apala na ni ko de pe meji wa gba won jo ni leyin won jo loke ogun wa gba won ma gba won ma gba won ma gba o agba kan ni gba gope wa gba o iba o ayila egun maga yi o Omoura mo mo wa se ba mo wa se ba gaga iba o baba la egun maga yi o iba o ayila egun maga yi omoura mo mo wa se ba mo wa se ba gaga ogbon o le dago ko jenu yin logbon mu eyin gan mu se galari wo
orin ti a ni ko le jo ti won ohun ti mo ni ko le jo ra won oju akata yowo ko ye kadiye le fo ohun kolokolo gogori e so be je ah ti mo ba gbare mi de kini kase ma duro se won ko ma ni ye pomo ri ni ka so kiki kola ni ke mulu orin ti n ba gbogbodo ma balu mu ah na won to laye na forin si mi lokan won ni ki ma se foya ni temi sadiawo mo le so mo ten mo ori oye ti mo gbe karun mi wa se be fe ni ke ni mo ori oye ti mo gbe karun mi wa se be fe ni ke ni mo eyan kan ba so po wo don wo aja ori ti ku bayi loruko ku okunrin ba so po wo don wo aja ori ti ku bayi loruko ku obinrin ba so po wo don wo aja ori ti ku bayi loruko ku owi wi bo ba ge sare woja loruko iya eleye nje owi bo ba ge sare woja loruko iya eleye nje si odaju ori o je beru omo aniki laje mo ninu le odu ni wa bi mi si odaju ori o je beru omo aniki laje mo ibayin la to dara le aniki laje omo yesu fun mi oni re mi ko ni sun mi se lola oluwa oba sadia ki o ko ki o to ma wi oba ki le ma fo elere ni ni o emi lo ba ninu le o elere ni ni o emi lo ba ninu le o eni fe ti saroye mi alaye ni agbo ohun to sele eni fe ti saroye mi alaye ni agbo ohun to sele eni se bi laye o ile oni ka lo ma gbe lorun ba gbe lorun elere ni ni o emi lo ba ninu le o ah elere ni ni emi lo ba ninu le o eni fe ti saroye mi alaye ni agbo ohun to sele eni fe ti saroye mi alaye ni agbo ohun to sele eni se bi laye o ile oni ka lo ma pe lorun jagbon alato si baje lawon re lemo tori to ba goru ko ni sun ora ma mi kule kule fida fida ipo inu run e o njoro nbeje e ninu ki japo elere ni mi emi lo ba ninu le odu elere ni mi emi lo ba ninu le odu eni fe ti saroye mi alaye ni agbo ohun to sele eni fe ti saroye mi alaye ni agbo ohun to sele eni se bi laye o ile oni ka lo ma gbe lorun o ma gbe lorun elere ni mi o emi lo ba ninu le o elere ni mi emi lo ba ninu le o eni fe ti saroye mi alaye ni agbo ohun to sele o ta sansan awon adidun ta wa un fi si be ni ko la fi we ko la yo kuro eleyi to yato o le tete ni je ra pala ko saye omo aye wa da o se re be de lu mo ko pare ko so si ara won lo
Joshua. Olowo babu apala kia kia ni wa ko mole. Baba baby e je ma na, omo le we e je ma sun apala lori rege. Aye wada, mere ko saye, ara won lo siwa. Oyinbo ga ojuro soju kan won sun. Old mode me si oloye ton se o. Yen ti gbo won ti se tutu fun wa o. O ti gbo won ti se tutu fun wa o. Tempo fuji ni gba yen tonjo gelege ni ko si lori motion bo se ibiri na ba tu isi tempo bo se ibiri na ba tu isi tempo se wara won ti o le ba wi won sign now se wara won ti o le ba yi won sign now papa la yi se wa ngbera lo daju papa la yi se wa ngbera lo daju kaye ori pe o ti dobe e la nijo kaye ori pe o ti dobe bo se wa lohun ohun lo ma nsola bo se wa lohun ohun lo ma nsola o se ti taye o yato si ti kaide o se ti taye o yato si ti kaide o mo ku jade lara laye kile o se si o pa laye jade lara oku iyen o je tutu baba o ba bi mo omo eyan lo gun gbadogba jabo eyan kan lo wodo lai